Gbogbo ayé ẹ ó yọ ayọ̀ nítorí marvelous Arike ọmọ Bọ́láriwá. Ọmọ agbọ́mọ tí ó jẹ́ ọmọ agbóńgbó orí sékété wéré, àrè l'Arike arọ́ òjọ́ mọ̀. Kùjọra arọ́ ògbódòkun, ẹ̀kú ni wọ́n gbé òun ògbégún. Ṣebí ìwọ lọmọ Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé. Ọmọ ajẹ̀gbẹ́jẹ̀ karahun, ọmọ afikarahun fọ́rimu. Ọmọ agbọ́ sámọ̀sá ni bàbá yín jẹ́, ọmọ agbọ́yà mọ ọmọyà. Ìbàdàn mọ́jàmọ́já gẹ́gẹ́ bó o ti fogun kárà iwájú ń jọ sí. Ọmọ ogun mọ́lá, olódògbo kẹrin lójú ogun, ọwọ́ kẹbẹ̀rẹ̀ bí ìjà. Mo kí ọ marvelous Arike Bọ́láriwá, torí ní gbogbo ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹrin ní gbogbo ọdún, òun lọ́jọ́ ìbí rẹ, ó ṣe ọ̀pọ̀ ọdún láyé, ó sì rí àánú tó pọ̀gbà lókè èèpẹ̀. Tán bá ní ta ní wá ń kọrin ewì, ẹ bá ń wí fún wọn wípé èmi ni Christiana Ọmọlára Aya Ọládélé, èyí tí gbogbo èèyàn mọ̀ sí ìyá Àjíhùn. Òun ló ń kì ọ́, ó sì ń sọ wípé ó ṣọ̀pọ̀ ọdún láyé láṣẹ elédùmarè.